God bless you. I welcome you in the name of the Lord Jesus Christ, the one who was, who is, and is to come. God bless you. Thank you for joining yesterday, and it is well with you in the name of Jesus. Amen. We are here this evening again, being the third day of this 21 days fasting and prayers. I pray for you that the grace of God shall come upon you, and you will receive speedy answer to your prayers in the name of Jesus. Amen. I need you to get your bottled water and your anointing oil wherever you are as we proceed in today's program. God bless you. I want you to lift up your hands and give him thanks. Give him thanks. Give him thanks. The God of Abraham, Isaac, and Jacob. The God, the mighty man of war. Your mercies endureth forever and ever. Oh, praise his holy name. The God of Abraham, Isaac, and Jacob. The God, the mighty man of war. Your mercies endureth forever and ever. Oh, praise his holy name. Amen. God bless you in Jesus' name. Amen. I shall be speaking to us briefly. I pray that I am able to manage 5 minutes to speak this word of God. God spoke to me to speak to you concerning this topic, very vital, the evil pedigree of my father's house. The evil pedigree of my father's house. Ìwé ìtàn ibi ilé bàbá mi. Ìwé ìtàn ibi ilé bàbá mi. I'll quickly read for you from the Bible, Numbers chapter 1, verse 17 to 18. If you want to go through it very well, you can start reading it from verse 1. But where I'm going this evening is 17 and 18. And Moses and Aaron took these men, which are expressed by their names, and they assembled all the congregation together on the first day of the second month, and they declared their pedigrees, underline that place, after their families, by the house of their fathers. Can you understand that? According to the number of the names, from 20 years old upward, and their posts. I read in Yoruba. Àti Mósè àti Árónì mú àwọn ọkùnrin wọ̀nyí tí a pè lé orúkọ, wọ́n sì pè gbogbo ìjọ ènìyàn pọ̀ ní ọjọ́ kìíní oṣù kejì. Wọ́n sì pìtàn ìran wọn gẹ́gẹ́ bí ìdílé bàbá wọn, nípa ilé bàbá wọn, gẹ́gẹ́ bí iye orúkọ láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ nípa orí wọn. Here the Bible is talking about when God told Moses to read the pedigrees. What do I mean by the word pedigree? Is in Yoruba ìwé ìtàn. Ìwé ìtàn. Mo ní ìwé ìtàn ilé wa, ìwọ náà ní ìwé ìtàn ilé yín. Kò sí ọmọ kan tó dédé wá sáyé láìsí ìtàn. Ẹ̀sà, ìtàn ni ayé wa ń bá ṣiṣẹ́, ìtàn ni ayé wa ń bá dàgbà. Máa gbọ́ àwọn ọkùnrin wọ̀nyí. The Lord was directing Moses the prophet to reading the pedigrees, the history book of the sons of Jacob, the 12 sons of Jacob. And there we found Reuben being the firstborn. I shall be taking the 12 sons of Jacob one after the other in the course of this fasting and prayer, as the Lord will help me. I'll be talking about Reuben today. What is the history of Reuben? You join me as I read quickly from the book of Genesis chapter 49, verse 1 to 4. Genesis chapter 49, verse 1 to 4. And Jacob called unto his sons and said, Gather yourselves together, that I may tell you that which shall befall you in the last days. Gather yourselves together, and hear ye sons of Jacob, and hearken unto Israel your father. Reuben, thou art my firstborn, my might, and the beginning of my strength, the excellency of dignity, and the excellency of power. Unstable as water, that's the problem. Unstable as water simply means someone who will know no peace in his entire life. Water is never a stable thing, substance. Someone who would know no peace, that's the meaning. Ẹni ríru bí omi, ríru omi tó ń rú kò ní ìsinmi.
ìyẹn ni pé kò ní ìsinmi láyé. Number 2, thou shalt not excel. These are the pedigrees. And one more thing that makes up a full history for Reuben is that because thou went up to thy father's bed, then defile the bed of your father. You went up to my couch. That is what Jacob said. Ogun orí àkéte mi ó sì bàjẹ́. So ìtàn tó wà nílẹ̀ fún Rúbẹ́nì òun ni wípé kò ní ìsinmi. Number 1. Number 2, ìtàn tó wà nílẹ̀ fún Rúbẹ́nì òun ni wípé ní títayọ kì yóò lè tayọ. Number 3, nítorí pé ìtàn tó wà nílẹ̀ number 3 fún Rúbẹ́nì ni wípé ó ti bà ẹni bàbá rẹ̀ jẹ́. Ó mú ìyàwó bàbá ẹ̀ ó dẹ̀ lọ bá sùn. Bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ ni pé ìwé ìtàn ibi nínú ilé bàbá mi, the evil pedigrees of my father's house. And by the time tí a máa dé ìwé Chronicle kìíní orí 5 ẹsẹ̀ kìíní títí dé ìkẹta, 1 Chronicle chapter 5 verse 1 to 3, ká wá wò bí ìwé ìtàn ibi bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé àwọn ọmọ tí Rúbẹ́nì bí sáyé. Màá kà ní Yorùbá kí n tó kà lóyìnbó. Ìjẹ́ àwọn ọmọ Rúbẹ́nì àkọ́bí Ísírẹ́lì nítorí òun lè àkọ́bí, ṣùgbọ́n bí ó ti ṣe pé ó bà ẹni bàbá rẹ̀ jẹ́, a fi ogún ìbí rẹ̀ fún àwọn ọmọ Jósẹ́fù ọmọ Ísírẹ́lì. A kì yóò sì ka ìtàn ìdílé náà gẹ́gẹ́ bí ipò ìbí. Can you listen to that? That the genealogy of that house shall not be reckoned, of the house of Reuben shall not be reckoned after the birthright. Listen to me. Evil pedigrees in one's family can destroy one's glory untimely. Evil pedigrees of one's father's family can slow down one's journey in life. Evil pedigrees of one's family can turn upside down the destiny that you have brought to this world. Evil pedigree of one's father's family can put an end to someone's life without remedy, if not for the mercy of God. Listen to me. Evil pedigree are evil, and that's why they are evil. Without pedigrees, without history, there is no cause. But there are causes. Causes work together with pedigrees. What do I mean by pedigree? I call it history. Another name is history. In other words, rather, it's called history. Listen to me. There is no cause that will be effective without history. Our life is all about history. What I am doing right now is all about history. What my father has done, the one who bears an ikaye, Olufemi Zephaniah, what he has done in the past in ministry has become a pedigree in my lineage. And in our genealogy, it shall be that my own father was a conk Muslim, and God converted to Christianity. Not only that, he became a man of God who worked so hard for God. He became a pedigree that I rose up and found as history in our family. What is your history? What is your father's history? What are the history going in your home that is turning your life down? Gbọ́ mi dáadáa, ìwọ tó bá wà lábẹ́ omi, ìwé ìtàn ibi nínú ìran ènìyàn, ó lè mú kí àyànmọ́ kí ó dorí kodò. Ẹ gbà mí gbọ́, ó lè mú kí àyànmọ́ kó takú lágbèdè méjì ọ̀nà. Ìwé ìtàn ibi nínú ìran tí bàbá tí a bá wáyé, ó lè mú kí ògo tó ń tàn kó paná lẹ́ẹ̀kan náà. Gbà mí gbọ́, ìwé ìtàn ibi nínú ìran tí a ti jáde, ó lè mú kí ayé tó ń sáré, ọmọ tó mọ̀wé, ọmọ tó jí láàárọ̀ kùtùkùtù, iṣẹ́ tó ń ṣe, ó mówó wá fún, ó lè mú kí iná ayé ẹ̀ tó ń sáré, ó lè mú kó kú lójijì. Ìwé ìtàn ibi nínú ìran tí a ti jáde, ó lè mú kí ọjọ́ ènìyàn tí a ti kọ pé yóò gùn, ó lè mú kó kúrú lójijì.
gbà mí gbọ́, ìwé ìtàn ibi nínú ilé tí a ti bí wa, àgàgà ilé bàbá wa. Ẹ̀sà ó lè gbógun àkọ́bí, ó lè gbòfin àbíkẹ́yìn. Ìdí nìyẹn tó fi rí mọ̀ yìí pé ògo Rúbẹ́nì àwọn ọmọ Jósẹ́fù ló ń lò, ògo àkọ́bí Rúbẹ́nì àwọn ọmọ Jósẹ́fù ló ń lò. Mi ò mẹ́ni tí mò ń bá sọ̀rọ̀, ẹnikẹ́ni tó ń bẹ lábẹ́ òun mi ò mọ tó ń dá ọ dúró, mi ò mọ ibi tí pàṣán ti ń bà ọ́. Gbà mí gbọ́, tó bá jẹ́ ìwé ìtàn ibi ní tinú ìran yín ló ń dá ayé ẹ dúró ní kòríta àṣeyọrí, láti òní lọ orúkọ ẹ jáde kúrò. Now mú o mẹ́ta yìí lọlé kíákíákíá. Ẹ̀sà láìsí ìtàn kò sí ègún, torí pé ìtàn lègún ń bá rìn. Ẹ̀kejì, láìsí ìtàn kò sí ègún, nítorí ìtàn lọkọ̀ tó ń wa ègún ìdílé. Máa gbọ́, wá ní ọjọ́ mélòó mélòó, ọdún mélòó mélòó, ọ̀sẹ̀ mélòó mélòó, oṣù mélòó mélòó ni ọmọ máa ń kú lágbolé wọn. Ègún yẹn á wá lọ wá ìwé ìtàn, á lọ sí àwò àníhà. Every month of July, every 2 years, òun làwọn ọmọ ológo ilé máa ń jábọ́ adúródọjọ́ yẹn. Tó bá ti di July ọdún méjì á bẹ̀rẹ̀ sí ni máa bẹ àwọn ọmọ ológo ilé yẹn o, á bẹ̀rẹ̀ sí ni máa já wọn bọ́. Láìsí ìwé ìtàn kò sí tẹ́gùn fẹ́ bá ṣiṣẹ́. Gbà mí gbọ́, gbólóhùn yìí ni mo sọ sí ẹ. Mi mọ̀ àṣìṣe àwọn bàbá ẹ látijọ́ tó mú ègún ibi wọnú ẹ̀jẹ̀. Bí mo ti pa láṣẹ ní orúkọ Jésù ẹni tó dá ayé àti ọ̀run, nínú ẹ̀jẹ̀ ègún tó wà ń bẹ̀ fò jáde. Agbára Ọlọ́run kó ba ègún jẹ́ lórí. Ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìn tí mo fẹ́ kó kíyèsí nínú ọ̀rọ̀ ṣókí tí mo bá ọ sọ nírọ̀lẹ́ yìí. Ìtàn láago tí ègún ń wò kó tó lè ṣiṣẹ́. Wọ́n ní òru ni wọ́n sọ̀rọ̀ òdì sí ìran ilé tí a ti jáde. Now yóò dúró, ègún yóò dúró títí di òru. Àtó bá ti di òru ní dédé aago tí wọ́n sọ̀rọ̀ ibi ránṣẹ́ tí a dẹ̀ kọ sínú ìwé ìtàn, ẹ̀sà ègún á bẹ̀rẹ̀ iṣẹ́. Ìdí nìyẹn tí ẹlòmíì á fi rí pé ilẹ̀kùn fẹ́ ṣí lójú oorun ẹ̀. Gbà mí gbọ́, ilẹ̀kùn á padà tì torí òru ni wọ́n ṣiṣẹ́ ilẹ̀kùn títì. Ilẹ̀kùn àánú á fẹ́ ṣí fẹ́lòmíì, ẹ̀sà á dẹ̀ tì mọ́ nítorí pé òru la parí iṣẹ́ náà sí. Gbé ọwọ́ méjèèjì ẹ sókè. Kí ló yẹ kó o ṣe kó o tiẹ̀ tó gbọ́wọ́ sókè? Wo bí wàá gba Jésù ní Olúwa tó olùgbàlà. Yé sáré tẹ̀lé babaláwo orungi nìkan káàkiri. Mo ti máa ń sọ gbogbo ẹ̀yin tẹ́ máa ń wo broadcast mi, mo ti máa ń sọ fún ẹ, táyé tí wọ́n gan bá dáa kò ní rí bó ṣe bá wọn. Ayé wọn ò dáa, kò dẹ̀ dáa tó tiẹ̀. Ìwọ ni kó o má fayé ẹlẹ̀ fún èèyàn. Jésù ni kó o fayé ẹlẹ̀ fún, torí òun ò kì í ṣe èèyàn. Má fayé ẹlẹ̀ fún ẹni tó lè kú lọ́la, tí wàá padà débẹ̀ tí wọ́n á sọ fún ẹ pé bàbá ti kú. Wàá fi ilẹ̀ fún ẹni tí kì í kú. Má fayé sílẹ̀ fún ẹni tí ò kú nítorí tiẹ̀, tí ò dẹ̀ lè gba àwọn ọmọ ilé tiẹ̀ là. But wàá fayé ẹlẹ̀ gbogbo ẹ̀ pátápátá fún ẹni tó kú tó tún jíǹde nítorí tara ẹ̀kọ́, torí tiẹ̀, torí tèmi. Ẹ̀kejì, ohun tí wàá ṣe ni pé gbà mí gbọ́, wàá máa jẹ àdúrà bí ẹni jẹ oúnjẹ. Wàá máa jẹ àdúrà bí ẹni tó ń jẹ oúnjẹ. Ó ní máa fi gbogbo ọjọ́ ayé ẹ jẹun, torí ẹ̀ ló ṣe wà nínú àwẹ̀ 21 days yìí. Ẹ̀sà gba àwẹ̀ ikú gbàdúrà, breakthrough ẹlẹ́lẹ́ tí mo ń wò yìí. And number 3, ohun tí wàá ṣe láti lè yí àwọn ìwé ìtàn yípo tàbí láti fa orúkọ ikú nínú àwùjọ ìwé ìtàn búburú yìí, wàá sá kúrò pátápátá fún ẹ̀ṣẹ̀. Má máa fẹ̀ṣẹ̀ ṣeré. Bíbélì sọ pé ẹni tó ń fẹ̀ṣẹ̀ ṣeré òpè ni. A fool is he who jokes and play with sin. Flee, O youthful lust. I pray for you in the name of Jesus. Gbogbo agbára tí mú ọ ṣìṣe lórúkọ Jésù Kristi, wọ́n fa ayé ẹlẹ́bàá. À ń lọ gbàdúrà kókó 5 ànílégbá kókó 7 yẹn mọ́. So
wàá tètè máa gbàdúrà yìí ní àní àkókò púpọ̀. Kó gbogbo òróró ẹ kó gbé omi ẹ gbé síbi kó dání báyìí wàá máa gbàdúrà yẹn ní kíkankíkan. Wàá kígbe ìwọ ẹ̀jẹ̀ ègún ìran lára mi ó yá gbẹ nípa àánú Ọlọ́run gbẹ ó yá orúkọ Jésù ìwọ ẹ̀jẹ̀ ègún ìran gbẹ lára mi láyé mi gbẹ níṣẹ́ mi gbẹ ìwọ ẹ̀jẹ̀ ègún ìran nínú ayé mi gbẹ. Jésù Olúwa wa àmín. Jésù Olúwa wa àmín. Ìwọ ẹ̀mí ègún tó ń tako ire nínú ẹ̀jẹ̀ ẹni tó bá lè sọ̀rọ̀ sókè ó dára. Ìwọ ẹ̀mí ègún tó ń tako ire nínú ẹ̀jẹ̀ mi ó yá gbẹ nípa àánú Ọlọ́run gbẹ. Orúkọ Jésù ìwọ ẹ̀mí ègún bẹ́ẹ̀ ni tó ń tako ire nínú ẹ̀jẹ̀ mi gbẹ. Ìwọ ẹ̀mí ègún tó ń bẹ nínú ẹ̀jẹ̀ mi tó ń tako ire ní orúkọ Jésù nípa àánú Ọlọ́run ó yá gbẹ. Àánú Ọlọ́run mọ́ gbẹ. Speak. All generational curses in my blood dry. Gbọ́dọ̀ Jésù Olúwa wa ìwọ ẹ̀mí àṣìṣe táwọn bàbá mi tí wọ́n ṣe tó ń bẹ nínú ẹ̀jẹ̀ mi. Yes, wo bí Abraham parọ́ kò tí ì bí Isaac náà parọ́ ṣé o mọ̀ pé ẹ̀mí àṣìṣe ni. Isaac ò tí ì bí Jacob àti Esau nígbà tí Jacob náà tún mú rán sẹ́nu. O mọ̀ pé ẹ̀mí ni ó wà nínú ẹ̀jẹ̀. Jacob kò tí ì bí àwọn ọmọ méjèèjìlá nígbà tó parọ́ but nígbà tó yá wọ́n lọ pa àwọn mọ́kànlá yòókù lọ parọ́ mẹ́wàá yòókù kò tí ì sí Benjamin bẹ́ẹ̀ wọ́n lọ parọ́ fún bàbá wọn pé ẹranko pa àbúrò àwọn jẹ. Ẹ̀mí irọ́ ẹ̀mí àṣìṣe ti irọ́ ni tàwọn Abraham but mi ò ráyè láti pín mi ò fẹ́ kí 20 minutes yẹn pé kígbe ìwọ ẹ̀mí àṣìṣe ilé wa tó ń bẹ nínú ẹ̀jẹ̀ mi tí mo fi ní ìpín nínú ìtàn ibi ó yá jáde lára. Orúkọ Jésù Olùgbàlà nípa àánú Ọlọ́run ìwọ ẹ̀mí àṣìṣe yes sir tó ń bẹ nínú ẹ̀jẹ̀ mi ìwọ ẹ̀mí àṣìṣe àwọn bàbá mi tó ń bẹ nínú ẹ̀jẹ̀ mi gbẹ. Gbàdúrà Jésù Olúwa wa àmín. Prayer point number 4 àjíǹde o ohun tí wàá kígbe nìyẹn. Àjíǹde o tún ìtàn mi kọ látòní lọ. Yọ orúkọ mi kúrò nínú ìtàn ibi ilé wa. Yọ orúkọ mi kúrò nínú ìtàn dúdú ilé wa. Yọ orúkọ mi kúrò. Agbára àjíǹde o ó yá yọ orúkọ mi kúrò nínú ìwé ìtàn ibi ilé wa. Orúkọ Jésù àjíǹde o yọ orúkọ mi kúrò bẹ́ẹ̀ nínú ìwé ìtàn ibi ilé wa. Yọ agbára àjíǹde Jésù ó yá fàyọ. Gbọ́dọ̀ Jésù Olúwa wa má bínú ó ṣe é ṣe ká dúró ní 5 prayer points ó ní bínú ṣe ni wàá lọ tún àdúrà yẹn gbà wàá gbà dáadáa títí nǹkan ó fi ṣẹlẹ̀ ó lè tún gbà lóru torí mi ò fẹ́ waste data ẹ̀ wàá máa share program yìí wàá máa share gan bó ṣe share àìsí bẹ́ẹ̀ ni wọ́n náà evangelize kò dẹ̀ sẹ́ni tó evangelize tó ń kéde ìrere gbà mí gbọ́ tí ire ò ní kàn torí pé òun kó ọ̀pọ̀ ènìyàn sínú ọkọ̀ olùgbàlà nìyẹn. Gba 5th prayer point kákó lórí ètò ìyókù dọ̀la kí n pàṣẹ mẹ́ta sí omi àtòrò ọwọ́ ẹ̀ ìyókù di ọ̀la. Wàá kígbe ilẹ̀kùn àǹfààní tí ègún ilé wa tì, ilẹ̀kùn àǹfààní tí ìwé ìtàn fi ègún ilé wa tì mọ́ mi, ilẹ̀kùn doors of opportunity
that is being shot via the pedigrees in my father's family, via the pedigrees in my mother's family, the doors of opportunity shut against me, via evil history in my father's genealogy. This day, let those doors of opportunity opened by the mercy of the Lord. Oh yashi, ìwọ ilẹ̀kùn àǹfààní mi tí ègún ilé wa tì. Oh yashi, ṣí. Sọ̀rọ̀ yẹn sókè. Yes sir. Wo ilẹ̀kùn àǹfààní tó tì mọ́ mi, tó tì mọ́ ilé mi, tó tì mọ́ aya, tó tì mọ́ ọmọ. Ní orúkọ Jésù. Àánú Ọlọ́run ṣí. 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 Gbọ́dọ̀ Jésù Olúwa wa. Àmín. Mo pàṣẹ sí òróró àti omi ọwọ́ ẹ̀ àti irinṣẹ́ ibi iṣẹ́ tó ń bẹ lọ́wọ́ ẹ̀. Mo pàṣẹ Jésù sí gbogbo ìwé ìtàn ìgún ìran tí ayé wa ń jó sí, gbogbo ìwé ìtàn ìgún ìran tí ayé wa ń dáhùn sí lójoojúmọ́, gbogbo ìwé ìtàn ìgún ìran tó ń bẹ tó di oró sínú ẹ̀jẹ̀ rẹ, tó di oró sínú ẹ̀jẹ̀ mi, tó ń san wá lóòrèkóòrè láti ìrọ̀lẹ́ ìlọ. Agbára jíǹde Jésù ó gbé kúrò lágọ̀ọ́ ara wa. Àmì ò dáa. Ó gbé kúrò lágọ̀ọ́ ara wa. Gbogbo orúkọ wa, torí pé bí a ti kà nínú ìwé Númérì yẹn, ó ní pé gẹ́gẹ́ bí orúkọ wọn, wọ́n ń ka ìwé ìtàn ìdílé olúkálùkù fún gẹ́gẹ́ bí orúkọ ilé bàbá rẹ̀. Ìtànkìtàn tí ayé mi jogún, tí ayé ẹ jogún láti ìdílé bàbá tí a ti bí wa sáyé, tó jẹ́ káyé wa máa ní ìfàsẹ́yìn, ní orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run, láti òní lọ orúkọ ẹ jáde bẹ́ẹ̀, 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 jáde bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àdúrà tó gbà lónìí, agbára tó jí Jésù Kristi dìde, ó ṣèdìdì sí àdúrà náà. Kí 21 days yóò tó pé, lọ rí ẹ̀rí tuntun gbà, lọ rí ògo ẹ lò, ilẹ̀kùn àǹfààní ẹ kó ṣí. I decree upon you doors of opportunity opens for you right now. Amen. In the name of Jesus. Amen. Doors of breakthrough is opening right away for somebody here listening to me right now. Somebody under the sound of my voice. Let the door of opportunity open for you in the name of Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Glory to your name, O Lord. Àdúrà wa tí a gbà láṣálẹ́ kó wá sí ìmúṣẹ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Gbà mí gbọ́, má ṣe lòdì sí ohun tí Ọlọ́run fẹ́. Máa gbégbé ayé ẹ fún bíi ti Jésù. Máa gbé kì í ṣe láti tẹ́ èèyàn lọ́rùn, ṣùgbọ́n láti tẹ́ Jésù lọ́rùn. Yóò dẹ̀ dára fún ọ. Àwẹ̀ ìgbà má fi ṣeré. Wàá rí ògo ẹ lò ń bẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Join me tomorrow, same time, same hour. God bless you. I remain Theophilus Kennedy Anikaye. God bless you in Jesus' name. Amen.